Kaabo sinu odun 2020 o lodun yi o ni saseti irin ajore lodun yi ko ni jasiti ku ko ni jasita labo ara an igbin tenumogi ogun ni gbogbo n to ba gbe lati le lodun yi o gbe doke tende ani lodun yi se ona re o la dandan ni orire o la ori olola o ni pe oran se lodun yi an abere o lo konu okun to di o ona re o ni doju ru lodun yi ninu odun yi o goki odo ka fara o to ja gbogbo n to ti doju ru lo na re yo lojutu o ni sonu ko to sonu o ni silete o ni sese gbe o ni sije o ni simu o ni rarinra o ni rarin fese si o ri ba ti se o ro na gbegba wa gbo obi na ba jogi to jope o didande ko dona si lodun yi ewo ohun ijamba ko ni je ti e atepe lese tena lodun yi ese re o ni tele latemu ije aye o ni gbe olo o ni ku fotayo o ni fowa ara re gbomo gbebe isu o ni mo sare omo o ni ba won pinu ogun omo oju re o ni ribi ara to ba wa wu mo la ni fi goro da o ma ara yi o ni fi o dara bi lodun yi eledu ojo fi le aye ara re dara re ninu odun ise wo eni to ba se labe pepe o di dandan ko je labe pepe o ni se lasan ogun oju re o ni lo lai ere o ni tawona o ni sagbe ko to jeun o ni taraka ko to jeun in to ba du fun ninu odun yi yo po yo pe gbogbo nkan to ba fe ba o layo je ninu odun yi yo se pale re mo eni ti wa se orise la se eduwa eni ti wo ko roko eni ti wa ya oraya agun to wa labosun iwo to saisan o gba mu lara de otun lona iyanu oju owo ni pon tebi tebi lodun yi ire loju owo ri ire loju re o ri iku na iku nje iku omi iku moto ayapagi abasita baabi kuki kukan ki yo pa wa tawon ebi re ninu odun ise ani ninu odun yi o gbigba ope nibi idana ope re otari o wa sabojo ta ba wa re nikan ta binu obinrin ta ba fa be gbabi re to so pe oni la odun yi ja oni o femi ara re di odun ayabo fun wa.